bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ìdùnnú. Ká tó gbàgbé kó tó round it up aṣọdún tán adágbére ọdún àwa wọ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ mi a resume ní tuntun lórí platform yìí a resume ní tuntun so resumption ta níyẹn ó yẹ ká kọ́kọ́ kíra wa kú ọdún torí gbogbo mùsùlùmí ayé gbogbo wa la ṣọdún alhamdulillah àwọn tó lọ sí hajj wọ́n lọ hajj wọ́n ti ń dé àwọn tó tún kù wọ́n tún dé pẹ̀lú ògo Ọlọ́run bá wa ọlá al-Qur'an so a kí gbogbo wa kú ọdún èyí tí tọ́lọ́run fún wa ní ọdún ṣe tó fún wa lẹ́mí àti àlàáfíà àti àzìkí tá fi ṣọdún ọ̀hún a dúpẹ́ fún àyìn agbógo fún lábẹ́ bẹ́ẹ̀ a tún máa dúpẹ́ fún àwọn èèyàn náà torí ẹni tí ó ní inna ikhwanakum khawalukum ja'alahumullahu tahta aydikum fayanzuru kayfa ta'malun àwọn tó jẹ́ ọmọ ìyá yín ọmọ ọ̀dọ̀ yín ni wọ́n jẹ́ àbí ẹnì kejì yín amúgbálẹ́gbẹ̀ẹ́ yín ni wọ́n jẹ́ Ọlọ́run wòye báwo lẹ́ ti ṣe pẹ̀lú wọn ó fi wọ́n sábẹ́ yín bẹ́ẹ̀ ó fẹ́ máa wo báwo lẹ ṣe fẹ́ ṣe pẹ̀lú wọn fàmàǹkánà àkó tàhtà ẹni tí ọmọ yẹ́ bá wà lábẹ́ kó fún oúnjẹ nínú nǹkan tó bá ń fúnyàn tó náà bá ń jẹ kó fún wọ̀ ní nǹkan tó náà bá ń wọ̀ nǹkan tí wọ́n lágbára ẹ má gbé kọ́ wọn lọ́rùn tẹ́ bá gbé kọ́ wọn lọ́rùn fa inú ẹ ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀ sallallahu alayhi wa sallam hadith Ànábì ni sallallahu alayhi wa sallam so àwọn bí gbogbo ẹ ṣe rí àwọn kan Ọlọ́run ní kí wọ́n tún ní ó dẹ̀ fún wọn wọ́n sì ná so àwọn èyí tí wọ́n ná yẹn nínú kòsíkòsí àwọn wá tún fún ẹlòmíì bọ́n ṣe fún èèyàn yẹn ó yẹ ká kí wọn ó yẹ ká kí wọn pé Ọlọ́run kó fi èyí tó pọ̀ kó fi rọ́pò fún wọn àmín àmín ẹlòmí ẹran ò ṣe é rà ó ṣe é rà fún ẹlòmí o ohun wọ́n ó ní kí n pè é ó lágbára èyí tèmi ò gbọ́ rí lówó ẹran òun la gbọ́ lọ́dún yìí èyí tí mi ò gbọ́ rí lówó mọ́kà òun la gbọ́ lọ́dún yìí so báwo la ṣe fẹ́ ra ẹran 250,000 àbí 500,000 àbí 1 million alágbò bọ́jọ́ orí mi ṣe mọ́ kékeré yìí nígbà tí ń gbọ́njú bá ẹran pọ́n mẹ́rin
odidi àgbò 4 naira yìí. 8 naira 8 naira. àkòtí ẹ̀ tí sí náírà ń gbà náà wọ́n fi kọ́ sáré. pọ́n mẹ́rin akramakumullah. làwa ń rẹran 500,000 1 million ọlọ́run kó ṣàánú wa. àmín àmín. so àwọn èèyàn kan rà wọ́n tún ra búyàn Allahu Akbar. wàláhì kéèyàn kí wọn. Allahu Akbar. ó bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ gbogbo ẹni tó ṣerú ẹ̀ àwọn tó ṣe sísàkáání wa èmi gan mo ti wò pé bóyá ní àádúró kẹjẹ bú ni kò ń ṣe kinní tọ́lọ̀ ń bá mú wá bí ó sì mú wá àágbà bẹ́ẹ̀ àmọ́ lọ mú wá alhamdulillah rabbil alamin. alhamdulillah àjíjọ́ ṣọdún ayọ̀. alhamdulillah. so ìṣọdún ayọ̀ tàjíjọ́ ṣọdún ayọ̀ ẹ̀ àwọn tó ṣe sábàbí tọ́lọ̀ ń fi wọ́n ṣe sábàbí ó yẹ ká kí wọn àní dárúkọ àmọ́ wọ́n mọ́ra wọn àwa náà mọ̀ wọ́n ọlọ́run sì mọ̀ wọ́n. ọlọ́run sì mọ̀ wọ́n so bó ṣe rí nìyẹn. Allahu Akbar. ẹlòmíì ṣe bẹ́ẹ̀ lillahi wa rasuli. Allahu Akbar. so kọ́lọ́wọ́n bá kó rán àwọn náà lọ́wọ́ àmín àmín ọlá al-Qur'an àmín kó jẹ́ ká ṣe ọdún ayọ̀ àmín ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀. aṣọ pọ̀lọpọ̀ ẹ̀ àmín àmín ọlá al-Qur'an. àmín. so ẹran yẹn a sọ nígbàtà fẹ́ ṣe léyà pé mẹ́ta ni láàdá sí láàpín sí fata'imul ba'is al-faqir fakulu minha wa at'imul qani'a wal mu'tarra so ọlọ́run ní ká jẹ ń bẹ̀ ẹni tó tọrọ tí ò ní tó tọrọ ká fún ẹni tí ò tọrọ tí a sì pé miskinu ni a sì mọ̀ pé ó nídìí ẹ̀ kínú gbogbo wa dùn ni ìdùnnú yẹn làpẹẹrẹ ọdún ẹni tí ò dùn ọmọ ìyá ẹnu tí ò dùn ẹnìkejì ẹnu tó wá lóhùn ń ṣọdún kò ṣọdún ọdún ẹnìkan ló wà kò yí káàkiri kó yí káàkiri kó mọ̀ òun ni Eid so kó jẹ́ kó kárí so gbogbo àwọn wọ̀nyí tí wọ́n jẹ́ kí wọ́n tán jẹ́ kó kárí kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún wọn. àmín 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 àmín. ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ tó bá yá sí pé kárí mi nìkan àbí ọlọ́run ní ká pẹran ẹ jẹ́ kémi pa kémi ṣá ti jẹ so tán bá ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ but a kàn máa wò wọ́n lókèrè pé àwọn ẹni tó rí nìyí tí wọ́n yóò kárí àwọn ẹni tó rí nìyí but àwọn wá jẹ́ kó kárí wọ́n jẹ́ kínú kálukú dùn alhamdulillah so kọ́lọ̀n kó dùn àwọn náà nù ọlá al-Qur'an ọlá Fatiha. bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بابا مولانا شيخ آدم عليكم يا عليكم كرمكم أبا شيخ بسم الله كل أنا مدير المركز عليكم يمجيكم ولود دنوة تلافي أرى كرمكم أبا شيخ لقد جاءكم لإيلا كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.